Iṣu ló gbọ́jọ́ ọdún iṣu ká lọ́kọ̀. Gbogbo ológun wa ìrà tó lálẹ́ wò níjú. Àkèrè gbọ́ fún kọjọ́ ó fa òrèrè sẹ́lẹ̀dùmarè ìrọ̀bà. Abọ́láńlé ọdún èyí ti bá ọ láyé ó bá ọ láyé ara rẹ̀. Ó bá dákun dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ìrọ̀bà tó jẹ́ kó kádùn. Àríwá ìlà ọba lápá kábíkábí ọba mi fi ìrìgbọ̀n gbogbo èṣù lulẹ̀. Olúmọ̀lá ọ̀la òun ni ọ̀la. Ọba mú gbọ́mọ̀ ọjọ́ òun ò ṣe é gbà mọ́. Ìdàgbàgbọ́ ọjọ́ òun ò ṣe é dágbó sí. Òjò náà fi sojú òun bá òjò. Ìdàgbé náà fi sojú òun àkìtì. Akẹ́niwáyé nítorí ọmọ Bọ́láńlé tó ọjọ́ sí lónìí làṣẹ wá ń dúpẹ́ náà dúpẹ́ pẹ̀lú. Túrẹ́yìn ọ̀hún tá a bá ṣe lóore tí òun bá dúpẹ́. Òun náà ló dàbí ọlọ́sà tó kọ́ni lẹ́rù lọ. Abọ́láńlé o, lónìí mo ti níbẹ̀ tí ìrẹ́ bá ń dáadáa kó mọ̀ mí kan ọ̀rọ̀ ọmọ ní pẹ̀lú yíyeye. Gbogbo ọjọ́ tí ń bẹ ní CCC Ìbàrà Cathedral pátápátá. Àwọn náà ní kí wọ́n bá wọn kí màmá àwọn. Abọ́láńlé dá eré òun ìyá àwa ni. Abíamọ bọ̀ tẹ́kọ̀ọ́rọ̀ ọ̀gọ́rọ̀ abíamọ lọ́jọ́ ògbófàlẹ̀. Abọ́láńlé lónìí mo fẹ́ relé bàbá rẹ̀. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n ọyàn òyìn bí lólú ọmọ lérí ìdúgbò ọgbọ̀n gbọ̀ngbọ̀n mọ́tò gbọ̀ngbọ̀n àwọn ọmọ bá àti èèyàn. Ìkòyí ni yóò mẹ́rù ọ̀fà nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni. Ọmọ àníkọ́mọ́wọ́ bàdánmọ́ tó gbẹlẹ́kù rọrọ̀ lulé bàbá tó bí ọlọ́mọ. Àbí ọdẹ́gbẹ́lé ọba ni wọ́n fi jẹ ibà fọ ọ̀pọ̀lọ̀jà ibà ògbólúgbẹ̀tẹ̀lúgbẹ̀ àjàkẹ́. Ọmọ kí ló rà tó léwu tó fi tẹ́. Bọ́láńlé bàbá rárá ọ̀rọ̀ lọ́rọ̀ àlà ìṣúwọ́ ra fárífárí bàbá kọ́bẹ lọ́wọ́. Nílé Èkó yí ọmọ ẹrù rọ̀fà ẹ̀ṣọ́ làlá ọmọ ẹlẹ́rù rúfin ìsànfìsàn. Ogun àjọwẹ̀ ìwé ló múlé sọ̀rọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ogun ojoojúmọ́ ló múlé bàbá rẹ̀ sùn níyà. Oní ogun, ọ̀nà ogun, oní ogun, ọ̀nà ogun, oní ogun, ọ̀nà ogun. Ìkòyí òní kú ogun òní rọ̀. Àwọn ènìyàn wọ́n ní ọ̀rẹ́ Ìkòyí òní sinmi ogun nílé bàbá tó bí ọlọ́mọ. Báyìí, ẹ̀ṣọ́ ló lo ogun. Ẹ̀ṣọ́ ló lo. Ẹ̀ṣọ́ Ìkòyí o. Ẹ̀ṣọ́ ló lo ogun. Ẹ̀rìndínlógún súnlé o, ẹ̀rìndínlógún sóde, méjìdínlógún yòókù lẹ́ẹ̀rí wọn lé ọmọ akúfẹ́ yẹmú jẹ́, ọmọ akúfẹ́ kó tẹ́lẹ̀ ẹ̀kọ́ òtò, tóbi lólu ọmọ lérí ìkókó orógún, gbọ̀ngbọ̀ngbọ̀n wọn tógun bá ọ̀rọ̀ máa bá àti èèyàn. Agogo dẹ ni wọ́n fi wọ́n ọmọ akúfẹ́ yẹmú jẹ lójú ogun, nílé Èkó yóò máa gbọ́ àti òní kú sáláíláí. Àwọn mẹ́ni tí ò bá mẹ́ni tí ò mọ̀ wọn, wọ́n sọ pé kò yọ líle, mo bí wọ́n lè rè pé ta ló lọ bẹ́ẹ̀ lọ́sùn, ta ló lè rú wa. Nínú ilé Èkó yóò máa gbọ́ àti òní kú sáláíláí. Alápá sílò ogun nílọ, ọlọ́bẹ sílò ogun nílọ, orí gbígbé ogun nílọ, ọmọ àpapọ̀ ọba kan, ọmọ akọ́ méjì ìyọ̀fà méjì nílé ẹbí lólú, ọmọ akọ́ mẹ́ta ọfà mẹ́ta ni, ọmọ akọ́ mẹ́rin ọfà mẹ́rin, ọmọ akọ́ márùn-ún ọfà márùn-ún lé ẹbí lólú, ọmọ akọ́ mẹ́fà ọfà mẹ́fà, ọmọ akọ́ méje ọfà méje, ọmọ akọ́ mẹ́jọ ọfà mẹ́jọ ni, ọmọ akọ́ mẹ́fà ọfà mẹ́sàn-án ní ọmọ ẹbí lólú, ọmọ akọ́ mẹ́wàá ọfà mẹ́wàá, tòbí lórí akọ́ mẹ́rìndínlógún ọfà mẹ́rìndínlógún, ọfà tí kò yẹ ẹ̀fọ́ mọ́ta tí ẹ̀ bá àyàn, ọfà náà ló balẹ̀ ẹ̀fọ́ sí ìkànnì